Hello, Uncle Femi. Hello, how are you? Mo wa pa o. Ewo e ma pariwo o, mo ni gist fun yin. Ko si wahala. E so pa Olorun pa e ni pariwo. Olorun. Eni ni birthday auntie yin o. Auntie mi. Eh, Mrs. Fumilayo Fabiye Taiwo. Mommy Anna, Alase M Stores, Lojo Oke Adon Badon. Ah, iya won. She bi mo tin ni ke ma pariwo. Lai lai. Anyways, e ba mi pray fun celebrant. O ni ka ba mo laye. Ami. Be se nshine. Ai ni shine mo Olorun ni fi soro yin. Ami. Olorun tun fun ise oni pada leyin. Amen. E se gan. E wo party wa obo ko so ti o e mo pe Christian ni won. Agba te ti wa de bayi. Ati yonde fo mo. Really e mo ti mo a Oluwa seun. Ayen ti stop ti pe. Omo Oluwo ni Mommy Anna te mo. Ibadan. Ah, e try e mo won dele dele looto. E wo celebrant ni kin fun yin ni 300,000 ke fi sowo epo te ba nbo. 300,000. Yes, 300,000. But problem kan wa sir. Ma ko gbo simi lapo. Mo mo bi to nlo. Mo ti gbagbe pe Femi Adebayo le nje je lili ni mo ni kankan si. Oloko di e gbalẹ. Suloli pasan komi. Ore ti ko